glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa ti mo fi sako igbala Olorun Mustafa o Olorun Mustafa o amu ese bi oba Olorun Mustafa o amu ese bi oba igbagbo ni ko ni wa si oba je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to gbo ohun mi mo gbadura iwo iranse aye re afon loruko Jesu amen agbara Olorun alaye loruko Jesu o ma wo inu aye re amen o ma kede ogo re amen o ma kede ola re amen o ma fa olore lowo amen o pade alaanu amen be re ma yi pada Olorun wa dun on ninu wa ri se mi ati yanu be ni yori Jesu Oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality sebi oba bus stop bare mu idobi airport area ni ilu Ibadan ile sale ri kan o ile sha for Christ 2021 open air cruise apostle doctor SMO Mustafa baba sebi oba wonu ile sha wa otia ṣẹ́ yanu kankankanka ma ṣẹlẹ̀ nínú ìsọjí alágbára láyé iléṣà for class 2021 ìfáyẹ̀ ìrànlọ́wọ́ ládùn kẹwàá kórí ẹ̀ ó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ wednesday may 5 títí wọ sátidé may 8 ọdún yìí láago mẹ́rin ìrọ̀lẹ́ lọ́jọ́ mẹ́rẹ̀ẹ̀rin nígbàgede ọwọ́ òbòkú tilẹ̀ ìjẹsà eréjà square roundabout iléṣà bàbá ṣe bí ọba apọ́sí dr samuel mustapha jb ń bọ̀ pẹ̀lú àwọn gbajúgbajà ìrìnsẹ̀ ọlọ́run aláyè tí wọ́n jọba wà ń bẹ̀ láti ṣiṣẹ́ wòlíì gbàdúrà fún oníkojúkò tó bá wá tí ẹ náà ní sọ̀rọ̀ ṣe o olúwa ti ṣetán láti gbé olùrànlọ́wọ́ ńlá dìde fún ẹ báyìí testimony rẹ dájú tó o balẹ̀ wá o wọ́n máa sẹ́líbrétì ẹ lọ́dún ìgbà bẹ́ẹ̀ torí pé jésù lolúwa. Ọlọ́run alágbára ńlá ìyanu tí yóò yí padà mo gbàdúrà ìwọ ìránṣẹ́ tó ń gbọ́ mi yìí ayé rẹ̀ afọ̀hún ogun ooru kò lè borí ẹ̀ ogun ọ̀tá kò lè borí ẹ̀ wà á daṣẹ́gun jésù olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá àlá àkọ́kọ́ tí ó wà ń bí ránṣẹ́ ìlóhùn lálá lójú àlá rẹ̀ olórí pé ọ̀kan nínú bàtà tó ń wọ̀ ó jẹ́ àbí àwọn góòlù ṣùgbọ́n ó wá jábọ́ sínú bọ́kẹ̀tì wọ́n fi ń wẹ̀ ní ojú àlá ìyẹn sì ní solution ó gbàdúrà kí nínú àwàdà àti eré ṣíṣe kó mọ́ bá sọ nǹkan tó dára nù bàtà lójú àlá túmọ̀ sí ọkọ tàbí ìyàwó nígbà tó wá bọ́ sínú pocket lásán ó ti mọ̀ pé ẹni fi nǹkan ṣeré nìyẹn ọkọ rẹ dì mú dáadáa di ìyàwó rẹ mú ọkùnrin ni àbí obìnrin ni ọ kó mọ́ bá fi nǹkan kékeré kó bá ìrìn àjò ìgbéyàwó rẹ lórúkọ jésù ògùn ayé ò lè borí ẹ ẹni lóhun lálá lójú àlá ẹ olóhùn pé òun gbé iyọ̀ wọnú chọ́ọ̀chì kan ṣùgbọ́n kò pín iyọ̀ yẹn títí ó fi tají orú ẹ̀bùn ayọ̀ kan wá sí ayé but o gbọ́dọ̀ múra láti lò ó ní àárín àwùjọ tí o wà kó mọ́ jẹ́ pé ẹ̀bùn yẹn á kàn waste ẹ̀bùn kan wà lára ẹ òun láti discover ara ẹ lórúkọ jésù ogun ayé ò ní borí ẹ ẹnìkan lóhun lálá òun lóhun rí pé òun wà nínú bathroom nínú bathroom tó wà yìí toilet náà wà ń bẹ̀ now olóhun wá rí ọ̀pọ̀lọpọ̀ ìra àwọn ìra ṣúgà yìí olóhun rí pé ó pọ̀ nínú toilet yẹn ìra ṣúgà ní ojú àlá ó dára téèyàn bá rí ní ojú àlá yẹn túmọ̀ sí ìbùkún àmọ́gbàgbé o nínú bathroom ilé ìwẹ̀ àti toilet ló ti rí ìbùkún máa wá níwájú rẹ àmọ́ ẹ̀gbin máa wà ń bẹ̀ ọ̀nà tí ìbùkún yẹn máa gbà wá ọ̀nà tí ọlá yẹn máa gbà wá ó máa jẹ́ ọ̀nà ẹ̀gbin so
ogboro ni ipamora to ba fe ki ileri yen ko se tori pe o ma mu egben dani loruko Jesu wa ri anuba amen elomi lohun la la loju ala e olori pe won fi photo kan han ohun aworan enikan won fi han loju ala aworan yi wa ku fun eje won wa pariwo pe ta lo wa nu photo yi ta lo wa nu photo yi be ni o ba taji ko me ni e loju ala re so onilo adura gbadura fun awon to wa ni agbegbe re gidigidi ko gbadura fun abo loruko Jesu lori re atawon to yi oka loruko Jesu a o ni sokun amen alaye nilo adura iru ala be iwo to ba ipo ko ni lo ati yawo e agbobirin ni o atoko re ati awon omo e lo sinu awojo meta ke ba olorun soro ki ipenu ebi ota ki olorun ko soda san loruko Jesu ogun aye oni bori e amen iwo to n gbo mi yi mo kede saye e ta ba ri igbimo kan ti ijogo kokon ne nitori ira bi oko re abi aya re loruko Jesu mo gbadura imo buburu e o ya ko yi danu amen plan o ta lori omo orun ko yi danu amen lori se orun ko yi danu amen le ko anu ko si fun o o ni so ogo re amen aye o ni gba lowo re orun ko di omo wa de sase ori Jesu oluwa wa amen olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu olorun alagbara ti o yi pada o ma be owo amen awon ogo kan be to sapamo ninu aye e ni oruko Jesu o wa pe jade wa amen ogo e ma jade amen wa jeyan amen Jesu oluwa wa amen ah mo fe gbadura fun awon to setan lati fo awon kan rin awon kan rakoro awon kan sare awon kan fo merin ni ekaun awon kan duro bi adagun odo a ma gbadura lori awon kan woyi egbo gbogbo eniyan bi iwo ba gbagbo iye to fi forbid loruko Jesu o ya gba lori loruko Jesu amen o lati forbid eye idi eye asa ti an so yi o je mo pe pato wa kekere ko mo ru eniyan to nse mama re lo so fun pe o le fo eh o le fo amo ko to fo wo wu ye iya re lo mo n gbe si apa iya re lo mo n ko iya re lo so gbogbo ti o je fun laye ase asa le fo eye idi iwe Isaiah chapter 40 verse 31 o so nipa eye idi ta ba wo mo daada lati Genesis to Revelation igba meji le logbon 32 times ni bibeli o fenu kan eye idi eye idi o je eye to pe ah won ma fi se symbol awon kan to lagbara o je mo pe ni to ba lowo symbol awon America won ya sibe Nigeria na won ya sibe kini reason won ma ise ti eye idi se ene kan gbo ni oruko Jesu mo ni wa fi iye goke bid loruko Jesu amen Isaiah chapter 40 and verse 31 kilo wi ṣugbọn aha awon ti o ba duro de oluwa awon to duro de oluwa yo tu agbara won se won fi iye goke bid won sare ki yo si re won sare ko ni won ri are ki yo si won de rin are ki yo mu won awon wo ni o ma ni aseyori ti won le nfo ni ojo aye won awon to duro de oluwa ti o ba gba ni pe o ma fo number 1 wa ni suru number 2 o ni sare koja ogo e number 3 wa gba pe iti sele si e lowo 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 bo wa training ni ona o ma nfi kankan train eyan gbogbo e lo wa ninu iwe mimo but ko to di pe ma wa si imuse o farabalẹ ko to ga ko farabalẹ Deuteronomy so be chapter 28 ni verse 1 o lu je ka mo yi pe ninu ifarabalẹ
ni eyan tin ga to ba fe ga laye o farabalẹ fun olorun o ni sare asaju o ni gboriwo ibi te ko gboriwo wa duro de majemu olorun e ba mi wo kilowi verse 1 yo si se bi wo ba farabalẹ gbo won olu olorun re to ba fi ara balẹ gbo won olu olorun re lati ma kiyesi ese re yes ati gbogbo ohun ti mo pa lase fun oni oni aha nje olu olorun re yo gbo gaju gbogbo orile ede aye lo nigba to ba farabalẹ to gbo won oluwa to farabalẹ gbo won awon woli re yo gbo oga jorile ede aye lo nigba to ba farabalẹ gbo won oluwa jesu oluwa wa nbe loke interest ti jesu na ni pe ko gbe iwo na lo soke ko nse pe ko wa lele eye idi ohun o ki duro sile abi eye idi soke ibe na lo tun ko bo se nfo igba ti o tun ku oke na lo ku si oke ni eye idi nbe tori pe o fi aye sile lati train o ma nko fo ni meta ni won ikan wa to je wi pe ko ni iye rara ikan wa to ni iye to nko fo ikan dagba iyi ti o ni iye rara la npe ni eaglet awon ti won ti nko fo la npe ni fly eagle awon to ti nfo to ti dagba awon ni green eagle now mi ma boyo ti wa ni eaglet bayi o si train lowo lowo mi maru igbojuko ati wahala to ori olorun fi train e lo si ibi kan to ga nibi to nlo olorun fe gbe ode be but o lati la training kan koja olorun lo mo mo fi o si ibi to wa ni opolopo igba ti iji ba nja a o ki mo pe jesu ni igba ti jesu re bo ni oju omi nigba tawon omo eyin travel won wa loju oko nbe ijija eru ba won mo ehin won se bi won lode jesu ni emene so iji to nja lowo lowo yen o le je jesu ni o you are still under training you are going somewhere to ba de fe fo wa ni suru eye di nigba to ti train to di alagbara all the day can take kankan iru kan ten abi iti to ko de o won ta ba bere pe re won wo lo fe mi ti gbori ke so pe ah e fun mi lara idi mi gbori ani ka fun chicken e fun turkey e fun ni goat meat e fun ni beef era malu n ta ba ma bere niyan mi o ti gbori ke ka so pe e fun mi ni eye idi o le ri is not reachable ni oruko jesu ti nazareti ni ibi ti ogo re wa ni ibi ti ola re wa ota le debe loruko jesu amen ota le debe loruko jesu amen tori pe ota won monitor ogo eyan but wa fi ara fun training fun adura wa fi ara fun olorun o ni sare asaju wa fi okan bale wa ni igbagbo wa fi eti si ohun woli re mo so fun olekan mo ni eye idi ni kekere ko mo pe o lo fo iya re lo so fun pe wa fo be gege awon woli re ato sona wa so ona ti o ni wa so ibi to gbegba wa so bo se se to ba de tele ilana yi o wa agbara yen a de gbe o soke itoni kan be oluwa so pe to ba wa di ola o ti se wednesday o ba de ka gbadura kan adura pataki ni oluwa so pe aso ta ba ti wo wa si program yen ta ba ti gbadura yen tan ka ma wo aso na mo iwo to ba darapo mo wa lori facebook aso to ba le foju fo to mo pe eleyi o to ba ti fi gbadura o le yo die to ni wo mo o lo wo ola yen ma ni agbara mo le fe ko di amore adura nipa ni di amore ati itoni ibi to fe de yen wa de be awon to duro de oluwa won fi ye goke bidi wa sare kuni re won be ni wa rin are ki yo mu won bo gbadura bi oluwa tin be ti emi re wa ni waju oluwa emi ti emi duro iye to fi goke bidi loruko orun ko yoda e fo amen ki la pe ni iye oluwa lowo awon oluwa lowo ajan mo re ta yan mo ogo re awon ni iye to ma gbo goke awon lo ma fa soke ibo lowo
ni ile agbaye o ya lo connect ma won amen ore dayo amen wa le se bi oba amen yesu oluwa wa amen lo ja si ewi ewi dadi you dara fun you amen sir eni eni eri be ni sir ijele mo oruko yin sir oruko bi ni akanwo rufus lati gbo lati gbo moso ki n ta na se fun yin eh sai de mo ri ni bi mo ji sise ade mo ri ipe kan to wole si lori phone mi ki den no wole ipe ipe okay ipe mo ri ko kan lori wole lori phone mi o ni pe won ti send won si message message send o ti send owo 3000 so phone mi pe won se mistake ni pe baba agbalagba ni o send owo yen okay mo ni ko si ti ma fowo lowo si e send e si eni ti ba fe send e si so mo sa pe pada pe to mo se bo be si dupe be si gbadura a lo fun fe se mi lori o pe ru ore wo o ni ki sa duna so gba to sa pe o to pe pada so igba na lati igba na ni ti mo ti mo se mo so ba je ki send 6000 kan mo send e mo se o le ki send 10000 kan mo send e mo le ki send 40000 mo send e so gba to di 40000 mo wa pada de bi odo yawo mi tin bi wa ni a e gbo eh eri owuro loni mo ni a mi ti e gbo tori mo ma gbo ye tele gbojo yen ko ti so kan mi be papa tori pe mo ti mo se mo so bi yawo mi sa so pe ah lo baba se bi oba o se yo se ya lo awon ti awon ologun owo eyan lejo ni jeta ti won le kan be so gowo ni eh ni mo so lori pe ki a si ma dupe to lo jabo ba sa se be so so pe lo ye mi si ah mo ti bowo mo se gbe kunu so gba to ye mi si ah mo sa dupe lowo olorun pe baba se bi oba ti o je wo fi mi so gowo to ni kin se opo gidi gan ato fun owo sendi to ti ni kin lo ti fi so ijo agban kankara to sa kin se so awon ti mo le ran tinu to ni pe kin se kin pe kin lo di mole bi kan pe ko to di ijo meje owo en bowo nbe a lo sa so opolopo ro sugbon dupe lowo olorun ti bi oba ko tu mi sile o gba ipata ko je o je di ologun owo to mo gbadura fun oku to ti senu aye ko le gbere mo Jesu gbo eti to gboro re to si gbagbo ninu ide ti seyin wa ninu ide ti ayan yin wa ninu ide ti ogun yin wa loruko Jesu olorun ko tun sile amen be lo ba ri amen Jesu oluwa wa amen ilo jasi ewi ewi emi ni apostle Sakios owo labi so mo ri anugba nigba ti mo de lati ilu oyinbo so mo wale fe wa se visa mi lo si para si ibi giga to tu ju ibi ti mo ti wa lo so gba ti mo wa de mo ni awon ipenija kan so later of the day aburo iya mi olori oba oko ni ogbomoso emi pelu won awa jolo si odo baba fun prayer so baba wa gbadura pe bo se sis awon visa awon others ton council pe won ni council team so gba ti ya no de fe sele gba ti biometric lo ton visa ni te mi lowo o dupe lowo olorun orun sina yin o dupe lowo olorun tori pe orun sina yin tori pe orun gbe ori mi soke gbe lo si bigiga ba mi ni oluwa logo iwo le ri ko ma mi sare wa gba igba la re o ko to pe eh eh mo gbadura fun gbogbo eda to nwo mi to de gbo mi lowo lowo loruko Jesu aye re ma sare amen ogo aye re loruko Jesu yo mo tan bi orun amen mo ni loruko Jesu ki ogo aye re oya ko ma tan bi orun amen to ba gbagba pelu mi loruko Jesu aye re ma fo amen ko de ni wale amen Jesu ki so oluwa wa amen sare pa mi korin awa to duro do oluwa awa to duro do oluwa a o tu agbara wa se o a o tu agbara wa se o a o sare ki o ti re wa a o sare ki o ti re wa a o ni are ki o mu wa a o ni are ki o mu wa emi to duro do oluwa emi to duro do oluwa a o tun agbara ni se o a o tun agbara ni se o a o ti ya jo te diriji Oh, sorry,
ki o ti re wa a o ni are ki o mu me loruko jesu aye re ma sare sare pariwo oluwo mo aye mi sare soda dua o jesu o pa jesu o pa jesu eh aye aye o pa aye mi sare mo se mi sare mo aye mo mi sare mo aye mo mi sare mo aye mi sare o lo mo aye mi sare o lo mo se mi sare o lo mo aye mi sare o lo mo aye mi sare ni oruko jesu ti so lo wa gbogbo enikeni to re mi se bi oluwa ti be ti emi en be laye ogo yin yo dide amen gbogbo enikeni to ri ami se gbogbo eyi ti won ti di ogo yin mole gbogbo eyi ta ti so pe e o ni ri ogo lo egbo ko to di May 27 bi oluwa ti be ani ti emi en be laye ogo yen oya ko bere ise pada amen ah enikan sami mi o mo bi ti eni wa bo ami eni won fi damo okay ko to di ojo Sunday ire akolu kogba iyanu nibi te sise si anu nibi te lero gbogbo eni to samida oya anu ati igbega yen ogbole wa bayi amen ah mo ni ogbole wa bayi amen adua koko leleyi e poruko jesu lekan emi mimo lekan oluwa gbe mi dide ni bi aye gbagbe mi si olorun mustafa olorun se bi oba gbe mi dide oya dua oba ni so ni mo oba de oluwa gbe mi dide gbe mi dide oluwa gbe mi dide oba de oluwa gbe mi dide Oluwa gbe mi dide Jesu Oluwa wa amen gbogbo eni to ri mi wo laaro yi e ba mi share program yo e pin ka kiri e share de gbogbo bi te ba mo bi Oluwa ti be temi en be laye won pin emi kan ni emi igbe dide now to ba sise laye yan aye ni o si mo sare enikan gbo mi enikan wo mi ta leni to ti ami abi ta leni to ti ba mi share video yi emi igbe dide oya ko gbonu yin wa amen emi ti ma mu ki aye eyan ko sare aye to duro yara ma rin aye to ri yara ma sare aye to sare yara ma fo aye mi dide yara ma fo yara ma aye to duro aye to duro yara ma ni o aye to ri o yara ma sare aye to sare yara ma fo aye mi dide yara ma fo emi kan ti ami aye yo fo amen eh mo ni aye yin ma fo amen abi oluwa ti be temi en be laye gbogbo eni kan to samida oya aye mi ati yin ko lo be ni oke amen awon wo ni be loke o ni awon ti owo won ti susoke ti aye ti da won mo o na pe ni oluranlowo gbogbo eni to ti amida bi oluwa ti be temi en be laye mo ni aye mi ati yin mo ni ko lo ba emi oke aye wa ko lo ba emi oke gbogbo eni to ti amida bi oluwa ti be temi en be laye e pade iranlowo e pade iranlowo e je poruko jesu oluwa family oluranlowo aye mi lowo eni to ma ba mi gberu mi eni to ma mu kiri ejo mi oya oluwa fa owo mi ko fa le lowo oya dua oluwa jesu oluwa jesu oluwa jesu eni mo aye oluwa to fa owo mi ni oluwa lowo lowo ma da ka ba de bo se an me ni me ba ra go de in la posiere mo sto te lo in la ba da ya ba yu oluwa owo mi ni oluwa lowo oluwa fa le lowo Jesu Oluwa wa amen gbogbo eni to ra mi se da atemi ati yan pade iranlowo amen ani ko to di May 27
gbogbo ene to shameda gbogbo awon ta jo shameda loruko Jesu iranlowo yo dide amen gbogbo awon ta jo shameda ogo wa yo yo ogo wa yo yo nipo ile ile ti ogo wa wa bi oluwa tin be temi be laye o ya ofa ogo wa je amen la toni lo ogo wo to rare mo amen ko rare mo amen ko rare mo amen ko rare mo amen be ni yo ri amen e je Jesu ko se die amen a jo le ri ni o amen Jesu oluwa wa amen e gbo soke e pariwo oluwa that's all go with me to ma gbe mi de biga o ya dua o Jesu o ko Jesu o ko Jesu amen ma zo lo da ya zo lo na cara o wa da zo go with me o ma gbe mi de biga da zo go with me da zo go with me o ma gbe mi de biga da zo go with me o wa da zo go with me da zo go with me Jesu oluwa wa iye to ma gbe ogoke bidi awon to ti ga awon ni iye re ti won fa o de bi giga e pariwo oluwa o awon to ti ga e connect ni mo won ka fa bi soke o ya dua o ko Jesu o ko Jesu o ko Jesu Emi mi ma daso ro mi omo ara ye ntu ni laso daso ro mi emi mi ma daso ro mi omo ara ye ntu ni laso daso ro mi emi mi ma daso ro mi ologo oluwa ko ruko mi sibe lone ko ruko mi sibe o ya dua o ko jesu emi ma o aye o ruko mi ti wa ologo ko ruko mi o ya ko ruko mi ko ruko mi ko ruko mi o ya ko ruko mi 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 Oluwa amen o so so pe o pariwo oluwa gbe ni dide je ki ogo mi ma tabi ore soda dua oluwa jesu oluwa jesu oluwa jesu amen
komi asare aya mami bere si mi fo aye reti agbara re o baba dana o loruko jesu orun ma da logo sinu aye re amen lo ba le sami beje loruko jesu o ma kore ayo amen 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 loruko jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi kida isegun ti mo ni do ti ma fi boju ota mi je iwo sala lagbara o to bori ohun to de kogun fagbara re han lori mi kinde se bi oba agbara ti mo ni eni to ran mi ni seri ki so fun oba ipe aye ra fo amen bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa ni ti emi duro wa doke loruko jesu amen gbogbo owo agbara Tobi ya ju ati te omale ina ma kanlu won loruko Jesu amen wa debi giga amen oro adayo amen Jesu oluwa wa amen loruko Jesu wa ri anuba amen lagbara Olorun laaro yi program apata leyin apata odi soka lati soka olun loyo e ma gbagbe apere gbagbo ti an babo ni last week e gbo mi eni to ran mi ni se ni mo pe nitori itire loruko Jesu aye ra fo amen o ma dara fun o amen wa ri anuba amen ni ola adura ti a ma gba lola oluwa so wi pe aso to ba mo pe o le foju fo ohun la o fi gbadura a ma pari se ti no program ni ola gbo to ba wa loke o le dara po mo wa lori Facebook ma gbagbe o aso to le foju fo lo ma wo lola bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi duro ogbologbo ogun ti nbe laye re o ma bina amen ogun to jogun lara baba re to jogun lara iya re ogun ti won ma jogun ni ran ta ti bi o ina o ya ko jo won oluko Jesu amen wa de dominera o ma dara fun o amen Jesu oluwa wa amen kono ba sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message so rele 080 820 8888 loruko Jesu oro re adayo amen mo ni oruko Jesu oro re adayo amen tolorun ba fi si olokan lati se un ko fun ise yona se yi ko number sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank egbo bi oluwa ti nbe ti emi e wa ne waju oluwa ti emi bro aye re ma fo oruko Jesu amen mo ni aye re ma fo oruko Jesu amen aye re ma fo oruko Jesu amen lagbara Olorun ni eyi te wa ni lesa e ma gbo wa lori ikanni ti a wa ikan na ni ago melo ago merin o koja iseju marun titi di ago merin abo la o gbe pade ni ori program fun live program oro we oro lori program to ma bere ni ola o ma ni agbara gbagede kabiyesi yen gangan la o ti se program yen lola ni bi run about yen iyen ko se nti o mo le kabiyesi ni lesa jajo pade nbe la ago merin ni ola lo ma bere ni Wednesday ta ba ti pari ni ola Wednesday o to the Thursday a o wa nbe ojo merin gbako la o fi gbadura mo mo nkan kan to da mi loju leyin program yi o ni wa bakan na amen loruko Jesu o ni wa bakan na amen e ma gba pe osu majemu la wa bayi osu yi gbogbo e tan woju oluwa fomo eyin to ti so ise yin di agan eyin te ti so aye yin di agan e mura e gboro dide olorun gboro da si oro re majemu wa fun awon osu yi nitori pe oluwa lo se be mo de so tele saye re loruko Jesu aye ra fo amen over the 17 18 19 20 21 ama wa ni ibu Abuja ni osu ikana ni gbo awon program yi mo so tele loruko Jesu aye ra fo amen eyin olojo ebi oni ati en te se wedding anniversary mo gbadura loruko Jesu aye ra te so aju amen olorun wa da soro e amen a da soro e ni wo ji amadu wa ti wa ninu ola amen wa ti wa ninu ogo amen o ma da ola re amen be ni yori amen iranse ibo to ba lo bi apere igbagbo
mo pe agbara to nbe ninu eje Jesu agbara to nbe ninu eje Jesu agbara to nbe ninu eje Jesu oya ko ya sini mo bi o ba gbagbo mo ran agbara si aye re lo ruko Jesu oya agbara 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 o wi loruko Oluwa to daye ati orun loruko Jesu aye re ma fo ogun ni bori e wa leke sa mo ni wa leke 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 o da dayo be ni yori abudaju Jesu Oluwa wa amen on that Wednesday e ti ma pa go mokanla la ma pari tori program to wa ni ile sa ola yen be se pataki ni ola lagbara lorun eyin ti e wa te ba tin bo lati bi kibi to ba ti dore meji o ba boss you dey ore meji lati ore meji de church o ma gbe o lofe to ba ti wa fortunate lati ba won pade bakan na ne yemetu boss kan ma wa nbe won to ba fe wa ni ola ri po tete debe ne ago meje tori pe e kan ni moto ma wa si yemetu tori na loruko Jesu mo wi ni oruko Oluwa to daye ati orun aye re ma fo loruko Jesu amen ma dara fun o wa ri anugba oro re adayo bo se bi oba be ni yo Jesu Oluwa wa amen ko ju se le ka so fun pe emi gogo le ri kan ta lo ni osi woli e so fun pe ta gbo ile won lo ti run o ire te ti gba loni ayo te ti gba o n banta banta to jere o gbadura satani o ni gba mo yin lowo e tun fe kuro ile ko tun waye e darapo mo wa lohun lo la la gogo marun abo woro si ago mefa woro titi gba na e lo nu aye ke lo sirire o digba